èyí mà tún gbẹnu tán Biola Adebayo ìyẹn ìràwọ̀ òṣèré wa nì àti gbajúgbajà òun náà la rí tó bú sẹ́kún gbaragada lórí ayélujára yìí o. ẹ gbọ́ kí ló lè máa gbomi lójú odidi gbajúmọ̀ báyìí Mercy Aigbe àwòrán rẹ̀ náà ló bọ́ sórí ayélujára báyìí tí àwọn èèyàn sì rí pé ó lóyún, bẹ́ẹ̀ ni wọ́n ń kí ikú oríire tí wọ́n sì ń kí wípé níṣe ni ẹsẹ̀ ó tẹ̀lẹ̀ láyọ̀. ṣùgbọ́n ẹ wá gbọ́ èsì tóun gan fọ̀ lórí ọ̀rọ̀ tó ń jà rìnrìn lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ́lá ò mà tọ́jú ìyá rẹ̀, kódà bàtà tí máa ń wọ̀ kọjá gan èmi gan ò lè wọ́rú rẹ̀. ọmọbìnrin kan ló bọ́ sórí ayélujára láti fi gbàjarè yìí léde àti láti gba Pẹ́lá ní ìmọ̀ràn. èyí sì ni ọ̀rọ̀ náà bó ti ń lọ́rán tó lórí ayélujára báyìí. àṣírí ti tú o, níṣe ni Tóyìn tú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí kan ìyẹn nípa Kọ́láwọlé Ajéyẹmí ìyẹn ọkọ rẹ̀. ẹ wá gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀ eléyìí tí Tóyìn Abraham eléyìí táwọn olólùfẹ́ tún máa ń pè ní oversabianti tó tú nípa ọkọ rẹ̀. Sego Mustapha ìyẹn alága ẹgbẹ́ NURTW ti ìpínlẹ̀ Èkó ó mà tún ti fi ẹlòmíràn jẹ́ akọ̀wé ní ìyẹn ní oyè tí Tọ́ba Ìjayà tó gbé jù lẹ̀ kó tó di pé ó jẹ́ Ọlọ́run nípè. eléyìí tí wá dá yánpọnyánrin lẹ̀ lórí ayélujára báyìí. èyí sì ni ohun tó pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń gbépò yẹnu lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tọ́pẹ́ Àlàbí òun náà ti tú àṣírí nípa ọkọ rẹ̀ àti gbogbo nǹkan tó ti gbé ṣe ní ìgbésí ayé òun àti kódà báwọn ti pàdé gan pẹ̀lú. èmi ò máa fọ́ gbogbo igbá yángàn ọ̀hún fún yín ní orí ayélujára nínú ìròyìn tòní. Àrẹ̀mú Afọláyan ló ń ṣọjọ́ ìbí lábárí ní ẹ̀gbọ́n rẹ̀ lòun náà bá fi tọ̀wọ̀tọ̀wọ̀ ló bá fi ń kí ìyẹn Kúnlé Afọláyan wípé ó kú ayẹyẹ ọjọ́ ìbí. èyí sì ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ èyí tó kọ nípa rẹ̀. Kamo State náà mà ti bọ́ síta níṣẹ́ la máa rí ẹ̀wà gbọ́ ohun tó sọ nípa Fúnkẹ́ Akíndélé. èyí mà tún ni àwọn èèyàn tún ń gbépò yẹnu lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí. ẹ wá rárá bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan láti jẹ̀gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí wọ́n ti máa mú wá fún yín bó ti ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. àwa ò ní jẹ́ kétí yóò di sí ẹ rọra máa bá mi mílíkì rẹ̀ lọ́tọ̀. Pẹ́lá òun náà ní ọ̀rọ̀ rẹ̀ lárí tó bọ́ sórí ayélujára yìí ní ọmọbìnrin kan ló bá fi gbàjarè síta ló bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi wípé Pẹ́lá kì í tọ́jú ìyá rẹ̀ pé kì í ṣe bó ti yẹ kí ìyá gbajúmọ̀ orí. bẹ́ẹ̀ ni ìyá Pẹ́lá ti rí wọn wípé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn bàtà míì tí máa ń wọ̀ kọjá gan ládùúgbò òun fúnra òun ò lè wọ̀ àbí àwọn tó jẹ́ aráàánú ọjà gan pátápátá ọ̀pọ̀lọpọ̀ wọn ni máa ń sọ pé àwọn ò lè wọ̀ ká tó wá wípé ìyá Pẹ́lá gangan fúnra rẹ̀. ọ̀rọ̀ yìí ti wá dá yánpọnyánrin sílẹ̀ lórí ayélujára báyìí nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló ń gbé pò yẹnu wípé ṣé bí Pẹ́lá òun la gbọ́ pé ó rọkọ̀ fún ìyá rẹ̀ ìyẹn ní ọdún tó kọjá ìyẹn ọdún 2025 bó wá ní irú ẹni tó ní ọkọ̀ yóò ṣe máa wọrú bàtà táráàánú ọjà gan ò lè wọ̀. bẹ́ẹ̀ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wá òótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí ọmọbìnrin yìí sọ jáde lẹ́nu. ọ̀rọ̀ yìí lékenkà ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ wípé níṣe làwọn èèyàn kàn ṣáà ń gbà á bí ẹni gbàgbá ọtí tólúkálukú sì ń sọ títí ẹ̀ náà. bẹ́ẹ̀ làwọn tó mọ ìyá Pẹ́lá délédélé àti tó mọ ọmọbìnrin ọ̀hún bẹ́ẹ̀ ni wọ́n ń sọ wípé òótọ́ ọ̀rọ̀ ni ọ̀rọ̀ tó ń sọ. ṣùgbọ́n àwọn olólùfẹ́ orí ayélujára ò tiẹ̀ fẹ́ gbà ó. níṣe làwọn ṣàfárígáǹtì wọn tí wọ́n ní láíláí àfi pé níṣe ni obìnrin náà ló ń ba Pẹ́lá lórúkọ jẹ́ léyìí tó já sí wípé níṣe ni wọ́n ṣàti ń gbìjà Pẹ́lá lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. ṣùgbọ́n níṣe làwọn èèyàn tún wọ́n ṣàkíyèsí wọn níbẹ̀ bá rí ní ibi ìgbéyàwó rẹ̀ eléyìí tó ṣe ní inú ọ̀sẹ̀ èyí tá a wà lọ́wọ́lọ́wọ́ yìí wípé ó ṣe nǹkan kan ṣe é mọ̀ wípé bíbi tí gbogbo àwọn gbajúmọ̀ bá ti wà ibẹ̀ láti máa rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó máa ṣe oríṣiríṣi fọ́nrán ṣe é sì mọ̀ pé ojú àwọn gbajúmọ̀ yìí àti kódà bí wọn ò sọ̀rọ̀ wọn ò tún fi ojú ohun tí wọ́n bá fojú sọ
wọ́n tún máa fi gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn káàkiri. Ohun náà ni àwa rí gbọ́ tí wọ́n ní bẹ́ẹ̀ bá ṣàkíyèsí bí Pella ti ṣe sí ìyá rẹ̀ ní ọjọ́ ìgbéyàwó rẹ̀ yìí wípé níṣe ni ó ṣà ń ṣe bí ẹni fọwọ́ rọ́ sẹ́yìn àbí bíi pé ẹ ò tiẹ̀ lè sọ pé ìyá rẹ̀ gan nìyí. Bẹ́ẹ̀ náà làwọn míì sì tún fojú ọ̀tọ̀ wò wípé kí àwọn tó ń gbé gbogbo àwọn irú ìròyìn báyìí kí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba wípé tọ́ ìyá Pella níṣe ni òun gangan fúnra rẹ̀ kò tiẹ̀ complain, kò tiẹ̀ sọ wípé òun jìyà àbí bákan, wípé níṣe ni Pella ń tọ́jú ìyá rẹ̀ bí ó ti tọ́ àti bó ti yẹ. Bẹ́ẹ̀ lẹ́lòmíì náà tún sọ wípé ṣé bí ọmọ ọdún 22 péré òun náà ni Pella yìí, pé ṣé ìyá òun ṣé kò ní àwọn ọmọ mìíràn ní, ṣé bó láwọn ọmọ mìíràn, léyìí tó já sí wípé Pella ń ṣe ìwọ̀nba èyí tí agbára rẹ̀ ká. Bẹ́ẹ̀ làwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní gba ọ̀rọ̀ yìí bí ẹni gbagbá ọtí lórí ayélujára. Òun náà ni àní kí ẹ̀yin olólùfẹ́ wa kẹ́yìn náà nípìn bẹ́ẹ̀ la ní ká mú wá sí etí ìgbọ́ tiyín náà. Òun náà ni àní ká gbé wá fún yín lórí ìròyìn tòní. Àwòrán kan ló bọ́ sórí ayélujára báyìí nípa Mercy Aigbe, ìyẹn aya Diona, aya Adekasi fúnra ẹ̀. Ní àwòrán ọ̀hún ló bá méré tètè ló bẹ̀rẹ̀ sí ní rìn kiri lórí ayélujára, làwọn ènìyàn ń gbèpò yẹnu wípé Mercy Aigbe ti lóyún. Ṣùgbọ́n ṣé wá rí pabambarì ibẹ̀ òun náà ni wípé Mercy Aigbe fúnra rẹ̀ ó tiẹ̀ ti kọ́kọ́ fi ẹkú oríire sísàlẹ̀ àwòrán ọ̀hún kó tó rí pé òun gan ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń gbé pòyì ẹnu. Èyí ni ó wá bẹ̀rẹ̀ sí ní sọ síta wípé bó làwọn èèyàn ṣe ń fi àwọn àwòrán orí ayélujára tí wọ́n kàn máa àwọn àwòrán tí kìí ṣe òótọ́, ìyẹn AI, tí wọ́n fi ń gbé oríṣiríṣi káàkiri lórí ayélujára wípé níṣe làwọn èèyàn kàn ń gbé ìròyìn òfegè káàkiri o. Ṣùgbọ́n bó ti wá wí bẹ́ẹ̀ ọ̀hún, bẹ́ẹ̀ làwọn míì náà ń sọ pé bó wá rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀ àwọn ó ṣàpadà kíkú oríire náà ni wípé kó bẹ̀rẹ̀ sí ní máa gbà á láti ìsìn. Òun náà ni Mercy Aigbe ló ń jáwé ìkìlọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àna orí ayélujára ọ̀hún pé kí wọ́n ó jọ jàre, kí wọ́n má máa gbé àwọn ìròyìn òfegè káàkiri, àti wípé ohun tójú wọn bá tó òun náà ni kí wọ́n máa sọ. Èyí náà ni ọ̀rọ̀ tó bọ́ sí orí ayélujára bí a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé ní àìpẹ́ yìí kò tiẹ̀ tí ìpóṣù kan, ìyẹn ní ọjọ́ 12 oṣù keje, òun náà ni Toba Ìjayà ló jáde láyé, táwọn èèyàn sì ń gbé káàkiri nígbà náà tí wọ́n sì ti sọ wípé tí wọ́n ń kí RIP, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún láti ìgbà náà lọ. Kò wá tí ìpóṣù kan báyìí, òun náà ni a gbọ́ wípé alága ẹgbẹ́ NURTW ìyẹn Shego Mustapha ó mà ti gbé ọwọ́ ẹlòmíràn sókè tórúkọ rẹ̀ ń jẹ́ Ṣọlá, ìyẹn Ṣólebọ̀, tí àwọn olólùfẹ́ tí wọ́n máa ń pè, bẹ́ẹ̀ ni àwọn èèyàn ṣe máa ń pè, ló bá ti gbọ́wọ́ rẹ̀ sókè wípé kó wá jókòó níbi àga eléyìí tí Toba Ìjayà tó fi ilẹ̀ kó tó jọlọ́run nípè. Òun ni àwọn èèyàn wá rí tí wọ́n sọ pé ṣe bí wọ́n tiẹ̀ sì jẹ́ kí òkú ó sùn náà kó tó di wípé wọ́n fi ẹlòmíì rọ́pò rẹ̀. Èyí ni wípé àwọn ẹgbẹ́ yìí wọn ò tiẹ̀ rán ẹnikẹ́ni ohun tó bá ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. Wọ́n ní ẹni títí ẹ̀ kú, ẹni tó kú òun náà ni tiẹ̀ gbé. Òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé pòyì ẹnu wípé èyí ò dára tó, pé ó sì kù díẹ̀ káàtó. Ṣe bí wọ́n tiẹ̀ kẹ́dùn ẹni tó kú díẹ̀ kó tó di pé wọ́n fi ẹlòmíràn rọ́pò rẹ̀. Ṣùgbọ́n nǹkan tí ó ṣà ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun náà ni àwa gbé wá fún yín yìí. Ohun tẹ́yìn náà bá rí sí ẹ bá wa fi sí abala àríwísí. Ẹgbẹ́ ṣe ohun tí Shego Mustapha tó ṣe yìí ṣòun ló dára ni, àbí níṣe ni ó tiẹ̀ yẹ kí wọ́n ó kọ́kọ́ tiẹ̀ bu ọ̀wọ̀ fún ẹni tó kú kó tó di wípé wọ́n tún fi ẹlòmíràn dípò rẹ̀. Èyí náà ni àwọn tó ń lọ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí. Àrẹ̀mú Afọláyan òun náà la rí tó ń ṣe ọjọ́ ìbí, ìyẹn àbúrò fún Kúnlé Afọláyan, táwọn méjèèjì jọ jẹ́ gbajúgbajà ní agbo òṣèré ilẹ̀ Yorùbá. Òun náà ni ó ń ṣọjọ́ ìbí. Bẹ́ẹ̀ la ṣe rí Kúnlé Afọláyan ló bá gbé sí orí ayélujára tó sì bẹ̀rẹ̀ sí ní kí ní 9-10. Kódà àwọn àdúrà tó ń ṣe fún àfi bíi ti bàbá sọ́mọ. Bẹ́ẹ̀ la ṣe rí tó sì bẹ̀rẹ̀ sí ní gba àwọn àdúrà yìí fún ní gbàǹkọ̀gbàǹkọ̀. Bó ti wá bọ́ sórí ayélujára ọ̀hún la rí àwọn olólùfẹ́ rẹ̀ náà, ìyẹn lórí ayélujára àwọn ọ̀rẹ́ gbogbo àti àwọn
ọmọ Afẹ́nifẹ́re táwọn náà ti ń kí tán sì ń ṣàdúrà fún wípé ẹ̀mí rẹ̀ á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Èyí náà ni àrígbọ́. Ẹ̀yin náà ẹ bá wa lọ sábàlá àríwísí, ẹ bá wa kí Kúnlé, ẹ bá wa kí Àrẹ̀mú Afọláyan wípé wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí. Èyí náà ni ohun tá a rí gbọ́ tá a ní ká mú wá sí etí ìgbọ́ yín. tó Kamo State ló bọ́ sórí ayélujára yìí tó sì bẹ̀rẹ̀ sí ní kí Fúnkẹ́ Akíndélé, ìyẹn ìyá mi tó bẹ̀rẹ̀ sí ní kí ní mẹ́sàn-án mẹ́wàá tó sì ń ṣàdúrà fún pẹ̀lú ohun gbogbo àwọn orí biribi èyí tó ti ṣe fún un. Kódà ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹni tó bá súnmọ́ Fúnkẹ́ Akíndélé wípé kò sí ni níṣe ni yóò ga, ọ̀nà rẹ̀ ó sì máa tún là sí, nítorí pé Fúnkẹ́ Akíndélé gan ohun gan ò ní gbà kó dúró ní ipò ẹ̀yìn tó ròun gan fúnra rẹ̀ kì í mú pé ẹ̀yìn tọ̀. Èyí náà la rí gbọ́ láwọn èèyàn sì ti bẹ̀rẹ̀ sí ní gbèpò yẹnu káàkiri wípé lóòótọ́ ni nǹkan tí Fúnkẹ́ Akíndélé ṣe èèyàn dáadáa ni, àti wípé ẹni tí ó máa ń ro tẹnìkejì mọ́ tiẹ̀ òun náà ni Fúnkẹ́ Akíndélé jẹ́. Bẹ́ẹ̀ la ṣe rí tí ọ̀rọ̀ yìí ṣà ń jà rìnrìn lórí ayélujára táwọn èèyàn sì ń gbé epo yẹnu. Bẹ́ẹ̀ la sì rí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń gbóṣùbà káre fún wípé lóòótọ́ ẹni dáadáa ni, wọ́n sì gbóṣùbà káre fún Kàmọ́ náà wípé òun náà kò ya àbáramọ̀rẹ̀ jẹ́. Èyí náà la rí gbọ́ tá a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Tọ́pẹ́ Àlàbí olórin ẹ̀mí tí a nì ó ti bọ́ síta báyìí, ó sì ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìyẹn nípa ọkọ rẹ̀. Ó sọ bí àwọn ti pàdé àti bí ó ti gbà òun àti orí biribi èyí tó ti ṣe fóun. Nígbà wá ṣe lórí ayélujára nípa ti ọkọ rẹ̀ náà ní láti mọ rírì rẹ̀, àti wípé ó ní níṣe ni ó tiẹ̀ jẹ́ kí òun ó mọ ìtumọ̀ wípé èèyàn nífẹ̀ẹ́ èèyàn, torí wípé bẹ́ẹ̀ bá gbàgbé wípé ọkọ tó kọ́kọ́ fẹ́ tẹ́lẹ̀ tó kọ́kọ́ bí àkọ́bí rẹ̀ yìí fún wọ́n ní lúlù níbi bàrà lójoojúmọ́, àfi ojoojúmọ́ ni ìyá máa gbá bó ti ń gbá létí ọ̀tún yóò tún máa gbá létí òsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lásìgbà tó ti ṣe alábàápàdé ọkọ rẹ̀ yìí, ìyẹn ọkọ tí ó wà lọ́dọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ni ìgbé ayé rẹ̀ ti yí padà. Kódà ó tún ran iṣẹ́ orin rẹ̀ lọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé gbogbo ọ̀nà òun náà ni ọkọ òun fi máa ràn òun lọ́wọ́. Èyí náà ló bọ́ sórí ayélujára láti wá ṣe ìmọrírì fún ọkọ rẹ̀ yìí. Á kí wọn wípé wọn kú oríire àti wípé ayọ̀ wọn kò ní di ìbànújẹ́. Ohun tẹ́yin náà bá rí sí ẹ bá wa fi sí abala àríwísí, ìyẹn comment section. Ó wá ṣẹlẹ̀ ó la bá rí Biola Adebayo ló bú sẹ́kún gbaragada lórí ayélujára báyìí. Bó ti bú sẹ́kún ní orí ayélujára yìí làwọn èèyàn ń pé kí ló ṣẹlẹ̀ tí Biola Adebayo fi bú sẹ́kún lórí ayélujára. Ọmọbìnrin kan ló gbé ọ̀rọ̀ ọmọ rẹ̀ wá sí orí ìkànnì rẹ̀, tí ẹ bá gbàgbé wípé Biola Adebayo ó ní ìkànnì tó porúkọ rẹ̀ ní Talk to Be. Ọmọbìnrin ọ̀hún tó pera rẹ̀ ní ìyá Samuela, òun náà ni ó wá sórí ayélujára tó wá sí orí ìkànnì Biola Adebayo láti sọ nípa ọmọ rẹ̀ ìyẹn Samuela ọ̀hún, wípé ó ní àrùn ẹ̀dọ̀, léyìí tó sì jẹ́ wípé níṣe ni wọ́n fẹ́ ṣe àwọn tí wọ́n fẹ́ ṣe iṣẹ́ abẹ fún, ìyẹn láti gbé ẹ̀dọ̀ kan sí òmíràn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n owó tí wọ́n nílò ó pọ̀ jọjọ, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ọjọ́ náà ní bó ti gbé ọ̀rọ̀ ọ̀hún wá sórí ayélujára ọ̀hún, bẹ́ẹ̀ náà la sì ṣe rí tí Biola Adebayo tó ti ju ẹ̀rọ ìgbowó rẹ̀, ẹ̀rọ ìfowópamọ́ tó ti jù sí orí ayélujára. Ló bá bẹ̀rẹ̀ sí ní kí Prophet Taiwo Òjó wípé láàrin ohun tí Prophet Taiwo Òjó tó ṣe fún ọmọbìnrin ọ̀hún ó kaniláyà, nítorí wípé níṣe ni prophet ọ̀hún ó gbìyànjú lọ́pọ̀lọpọ̀, ó gbìyànjú tí ó sì jẹ́ wípé kódà owó tùlù báyìí òun ni wòlíì ọ̀hún ló gbé kalẹ̀ fún ọmọbìnrin ọ̀hún, tó sì jẹ́ wípé ó tún sọ fún àwọn ọmọ ìjọ rẹ̀ káwọn náà tún dá owó tó níye kí wọ́n dá fún ọmọbìnrin ọ̀hún, ìyẹn ìyá Samuela, wípé láàrin ọjọ́ méjì péré wọ́n sì ti rí 36 million naira láti ṣe iṣẹ́ abẹ eléyìí tí wọ́n fẹ́ ṣe fún ọmọ ọ̀hún, torí wípé ìyá Samuela yìí ó ti pé ọmọ 50 ọdún, léyìí tó já sí wípé ọmọ rẹ̀ ẹyọ kan ṣoṣo náà sì ni tí ó jẹ́ ọmọ oṣù 7 péré. Òun ni wípé ọmọ kan ṣoṣo tí ó bí náà ìyẹn ni pé ọmọ náà tẹ̀ tí pé ọdún 2 rárá. Ó lágbára. Èyí náà ni àrígbọ́ pé nǹkan tó wá ṣẹlẹ̀ yìí, nǹkan tí Prophet Taiwo Òjó ṣe yìí, òun ni ó gún Biola Adebayo ní pínpín ọkàn tó fi bú sẹ́kún
lórí ayélujára ní àtàrí wípé inú rẹ̀ dùn ládùn kanlẹ̀ òun náà ni àrígbọ́ tá a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa Tóyìn Abraham òun náà ò lè ṣaláì má bu ọ̀wọ̀ fún ọkọ rẹ̀ ìyẹn Kọ́láwọlé Ajéyẹmí ní gbogbo ohun ribiribi èyí tó ti ń ṣe kódà látàrí gbogbo àwọn eré èyí tó ti gbé jáde ó ní iṣẹ́ ọpọlọ tó pọ̀ òun náà ni ọkọ òun máa ń ṣe àti wípé gbogbo àwọn eré rẹ̀ kí ẹ̀yin èèyàn kẹ́ bá wọn lọ sí orí ayélujára láti lọ máa tàn káàkiri àti láti lọ wò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ èyí náà ni àwọn ohun tá a rí gbọ́ tá a ní ká mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa kò ní jù báyìí lọ lórí ìròyìn lónìí ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ àwa náà tá a mú ròyìn náà wá fún yín a máa rí yín bá ní gbogbo ìgbà ẹ ṣé púpọ̀ ó dìgbà kan náà ó dàbọ̀.